ase njo to yan ba fe ku ase ko sore ase njo to yan ba fe ku I love you my dear ase ko si ko se ni to le gba yan le ko se ni to le duro ti yan njo to yan ba fe ku be yan ba ti ku na ti won ba si yan sinu sare ko si ru fe ti won le ni si yan eni yo ni ohun fe ko sinu sare ki won se ohun papo meni yen para ya jibril ya jibril ma hashad marara dal mauti ha ase inira ti en be ni bi ku ase wa la nbe ku bayi ase ko rorun lati ku ah eleyi gba o eleyi ti lagbara ju o eri inira ti nbe ni bi ku nigbati ku ba fe gba emi elomi eri pe igba jabo ni di elomi pu elomi abes ni to elomi abes ni bi ni elomi a ma yo mi loju e fi awon eran abi awon ediye awon daba ta npa ja fi se apere be ba fe pa ediye mi yo yagbe be ba fe pada ba mi ohun yo ma yo mi loju inira nbe ni bi ku nitori pe eni ti ku fe pa lasiko yi ni kan lori ku enikan o le ba ri ku.